mo wole olorun aje ka ba muhammad wole ola ami e po sugbon ami nikan o ro o anobi ti so pe en to ba nife ise si ohun yo feran ohun en to ba se ti feran ohun na ni yo bo ohun onu ogbari jona oni dera ki wa lawon ise si anobi gan le to wole ola dale lori ola e pade imam komodin ajala ati awon gbaju gbaja dan to ni mojila fa ta ma gbala lejo ni gbogbo ojo ose sunday ago mewa si mewa abo aro lanfani to wole la yo ma gori afefe ni MITV more international television wole ola 10 to 10:30 a.m. every sunday wole ola awokose to dara julo fun gbogbo eda lara nobi lo wa wa ma arsalnaka illa rahmatan lil alamin ikani ani ki anabi wa muhammad je faraye ko to de awon eyan won ki fun obirin logun ile rome bi en ba fe lo sogun gbogbo to ni a fun awon eyan ti o ba ku sogun to ba de adalai ni ko sofin bawo la se fe pin ogun deni le ni nile ibo na to ba gbagbo no custom awon ibo baba ri baba kan to bi omo birin mefa o wa bi okunrin kan to nje chinedu abo nje chukuma ngba to mo na ba dagba oni o pin ogun fa awon aburo re olorun ba ni ko ri be atokunrin atobirin ni won leto lati pin ogun alquran ori kerin ese keje olorun ba lo se be fun anabi wa muhammad rijalina sibum mimma tarakal walidani olorun ba ni okunrin ni eto lati pin ogun awon obi re mejeji wale aqrabuna atawon to sumo ninu malabi wali nisaa nasibum mimma tarakal walidani bakana lawon obirin awon na leto lati pin ogun nu awon obi won mejeji wala aqrabuna atawon to sumo won iyen ni pe atokunrin lo leto lati pin ogun anabi lo de la fi fun won lanfani bakana kobirin loko ko yi ma joruko baba re islam lo fi kale awon ede gesi ni won gba ko lowo wa be ba wo gbogbo tira to ba be daruko wa ni kadijatu bintu kowalid zawjatu nabi aisha bintu abubakri zawjatu nabi hafsa bintu umar zawjatu nabi won daruko baba won olorun ba ni e foruko baba won pe won quran 33:6 olorun ba ni oruko baba won ni e fi pe won e ma so pe won fe yin e wa ni won le joruko baba won ma baba re to ba nso ile imo yen o ku die kaato lodo awon alagboye tori pe en to gbo agboye ju ni anabi wa muhammad gbogbo awon iyawo e won joruko baba won won si nbe le baba fatima ka pe to pa ti wa fi omo birin ko ni joruko baba re ki iseru ara leru anabi lode la fi ki araye idi um li abai allah akbar wa foruko baba won pe won o lo da ju lodo olohun anabi lo de o ni pe eyan okunrin ti egbon yin to ba ku to fi yawo le aburo yin lo ku lo fi yawo le e gbodo jogun obirin ni tipa ko to fun yin aha le ka olọba ni kò tọ́ kẹ́sùn obìnrin ló pọ̀ ẹ má fẹ́ obìnrin ní tipátipá obìnrin tọkọ rẹ bá ti kú igi ọkọ rẹ ti parí lórí ẹ ẹ gbọdọ fọọsì ẹ ṣe máréjì mi pé a tó bá dúró nílé àdìo ó máa máa rìn káàkiri ni àti kiri ló ṣẹnu orí rẹ sí kí ló fẹ́ fèpè kí ló fẹ́ fọfọ nítorí pé ọkọ rẹ kú ẹ gbọdọ fi àjẹ ẹ gbọdọ pin lógún ọkọ rẹ anábì ló dé ló ní a obìnrin lẹtọ láti pin ogún ọkọ ó lẹtọ láti pin ogún bàbá ó lẹtọ láti pin ogún ìyá bákan náà ó tún lẹtọ láti fi ọkọ tó bá wù ú ayiwa ila ramadan lila alami. Ike lanabi wa muhammad jẹ faraye ige ni baba fatima jẹ faraye awon eyan daadaa ti won jẹ onimọ won royin anabi wa muhammad ade arakunrin kan won pe ni tor andre o royin baba fatima stanley len paul o royin baba fatima sir denison ross o royin anabi wa muhammad reverend bosworth smith o royin anabi wa muhammad sa william moore oroyin anabi wa muhammad professor kate moore oroyin anabi wa muhammad john william draper oroyin anabi wa muhammad annie besant oroyin anabi wa muhammad w montgomery watt oroyin anabi wa muhammad professor alfred croner oroyin anabi wa muhammad professor tagatan tagason oroyin anabi wa muhammad diwa shang shama
Oro ya Nabi wa Muhammad Dr. TV and Password Oro ya Nabi wa Muhammad George B. Shaw Oro yin Baba Fatima Michael H. Art Oro ya Nabi wa Muhammad Thomas Carl Oro yin Baba Fatima Otto Gilman Oro yin Nabi wa Muhammad Lamartine omo Faransé Oro ya Nabi wa Muhammad H.R.A. Jeep Oro yin Baba Fatima Yuri Gangarin ko gbagbe Nabi wa Muhammad omo Russia ni Neil Armstrong omo America ni Oro yin Nabi wa Muhammad ni gbogbo agbanle aye iwe ti o se fowo seyin to je pe won ma se extensive research won ma wa di nkan ajile ara won ni Britannica Encyclopedia Oro yin Nabi wa Muhammad tabawo ele kokanla re 11th edition Britannia Encyclopedia o yin Baba Fatima wa ma arisalina wa ma arisalina ka ila ka fatalina si bashiran wa nazira aywa walakinna akisalana si la ogun ti won jo ni majile won soro daada nipa Nabi wa Muhammad baba wa re nikan to soro nipa re ti o da suru ni ani iyan kan ki ni gbogbo fe lara ko ni wa feran re kleyin feran re amon ti ki ba se tanabi la ma yo kuro because of Nabi fo mo re loyun iro lo pa ko mo o ye ko tuba ko se record mi ko fi tuba e to lo ri fa ninu Qur'ani o ye ko se record mi ko fi tuba iro lo pa gbogbo awon eye ma gbe lo o ye gbe fe yegun o gbe fun mama olorun ni pe eyin awon eye won ki jegun awon aje won ki jeleke oro oba ki se be ki so be iro ni won pa Lamartine ni ninu odun 1854 e ma gbo on to so nipa Nabi wa Muhammad o ni Nabi wa Muhammad a philosopher an orator An apostle, a warrior, a conqueror of ideas, as regard all standard by which human greatness may be measured, we may well ask, is there any man greater than he? Unto sorry, una Nabi Muhammad, uni olusoro ni, uni ma jile ni, ojise oluwa ni, jagun jagun ni, uni imuwa iruri to fesere le ni, uni gbogbo ona. Ta ma fi mo pe lagbaja o eyan gidi ni ni mo fi wo Nabi Muhammad mo si ba leni to pe o ni mo wa n bere bayi wi pe nje enikan tun da toju Nabi Muhammad yi lo bashirun wa nadirun walakinna akisana la ya'lamu George Bernard Shaw o so bayi o ni I have studied him The wonderful man, and in my opinion, far from being an antichrist, he must be called the savior of humanity. Oni mo ti wo daada ni awofin, arakunrin alarabara ni. Ninu erongba temi o, yato si pe ko waye lati wa atako Jesu. Oruko to ye ka ma pe arakunrin na ni pe kini o olugbala araye anabi loro yin be bashirun wa nazirun walakinna akitana si la ya'lamu Reverend Arbus with Smith ona soro nipa baba Fatima oni ba a fortune absolute unique in history Muhammad is a threefold man Founder of a nation, founder of an empire, and founder of a religion. Oni gbogbo ona ti o fi ni oripa ninu weto ni Anabi fi ni oripa. Oni pataki lona meta. Oni o je oludasile orilede. O je oludasile agbegbe. O lo tun wa je oludasile esin. Anabi lo nroyin amo polopo eyan won amo I baba Fatima. Bashira wa nadira. Aha. Walakinna akisara na. George Bernard Shaw o tun royan nabi lelekeji on if a man like him were to assume the leader of the modern world he would succeed in solving his problem that would bring it the much needed peace and happiness o tun ba se pe anabi wa Muhammad la fi gba laaye ko je olori gbogbo agbanla aye ni ta wa loro bayi ton kan pe ra on the police of the world o ni anabi ya yoju gbogbo awo onu ko ire ni je isabosi fun ni to nka kiri agbanla ile ni anabi yo wa mu idunu ati ayo ati orire amu ba araye en to so christian ni omo america ni ko de korea anabi wa muhammad to bi so roro yi ni pa bashira wa nadira now walakinna
kisara nasi la yalamu. Iwe Britannica Encyclopedia ele kokanla the 11th edition won so ninu whereby only Muhammad is the most successful of all prophets and religious personalities. Eri oni anabi Muhammad on lo pegedeju inu gbogbo awon ojise oni ninu gbogbo to tun wa je lesin o oni ko se ta le fi we baba Fatima e wo bo se ro anabi Muhammad bashira wa nazira walakinna akisara nasin la yalamu la yalamu eta wa bi se ade ori iroyan anabi oni arakunrin kan ta mo si Michael H. Hart. Michael H. Hart yi tori pe eni nla ni royin eni nla eni pataki ni royin eni pataki eni ti tobi ni royin eni to tobi ta ba lagbaja won fun ni award a wo awon institution to fun ni award a wo awon egbe to fun ni award a wo awon eyan to fun ni award eni to royin anabi yi ta pe ni Michael H. Hart o se iwe kan won pe iwe yen ni 100 ranking of the most influential person in the history of the world. Awon eyan ogorun ni mo kojo to je pe igbesi aye won o lapa laro me de eniyan inu re o daruko Isaac Newton baba awon ni scientist to je pe oluko discover science o daruko Michael Faraday to fun ni electricity o daruko John Gutenberg to se printing machine o daruko Alexander Wilbur Wright to se pe kini to discover phone o daruko Jesu o daruko Judas o daruko Mahatma Gandhi o daruko awon Philippian brother o daruko gbogbo awon ta ti mo kodo to daruko Apostle Paul ninu iwe yen. Anita Wee is a Christian American, an astronomer, a scientist, a mathematician, a lawyer, an author, and an orator at the same time. Anita Wee said, "O ja won to nimo nipa pe ka ma wo irawo. O je onimo jile, o je olisiro, o tun wa je agbejero, oro da lenu e, o tun ko poropo we." Ngba to wa so ninu we yen, oni my choice of Muhammad to lead the list of the world's most influential person. Idi ti mo fi mu anabi Muhammad lati je oga fun gbogbo awon ti je pe igbesi aye won o lapa lara awon ogunlogo awon eniyan oni me surprise some reader and may be questioned by other o lo le ya awon kan lenu okan le bere pe o se wa ri be but am e gbo he was the only man in history who was supremely successful on both the religious and secular level to tu olohun oni en ti mo so yi o lo nikan le se pe ninu weto nipa tesin nipa ibanilo nipa karaja nipa kadajo lori iyawo to po lori omo to po lori araalu lori kaje lori kana lori karilo oruko si elegbe anabi Muhammad only it is this unparalleled combination of secular and religious influence which I feel entitled Muhammad to be considered the most influential single figure in human history. I repeat, it is this unparalleled combination of secular and religious influence which I feel entitles Muhammad to be considered the most influential single figure in human history. O latara wipe anabi ori esin lo ori aye gbe ni wo pe ko si eni to to ki mu se olori gbogbo awon eyan ogorun te pe ma ni gbagbe ni won ninu ile aye mo fi wa pe anabi Muhammad lo ga gbogbo eda tolorun ba da bashira wa nadira ayiwa wala ewa wo ni la akaye bon se royin baba Fatima a ma se ni series nigba to ba tun di ojo mi a ma mu wa ohun ti anabi Muhammad so nipa baba o la se lo pelu awon obirin nipa mojukoro eni to forin bu nipa obirin to nda mi si lara nipa abu mama nipa to mu ida to fe gun a le katan inu amojukuro baba Fatima olohun gangan fun rara re o gbe osuba kare laye fun baba Fatima wa innaka la ala khulqin azim ola bani innaka la ala khulqin azim wa innaka la ala khulqin azim khulqin azim ola bani wa Muhammad iwo lo da junu gbogbo eda iwo lo fi porogo je ka lo pegede iwo lo le yan gbangba sile ni ta gbangba iwo lo mo yun gbi ninu ikara un emi olorun ba fun e li pe ah ojise dogongo wa inna khala ala khulqin azim
mo. Iwa re lo da ju saraye sawon molebi sawon yawo sawon omo sawon araalu sawon to pera re lota ibe ri kanu we nigba ta je ko jise mo nilu maka o lo si lo toif igba to de ilu taif o pere si jo wa si fawon eni won gbagbo won fe ma lo won ni oni lo won bere si mu oko won so lu baba fatima won ju loko de bi pe anabi bere si pon eje lara eje wo ara re o wonu bata re o re o simi sabegi olodun ba wo loke to nwo won ko tori e ko ba won ja olodun ara malaika juri si pe to inu ti bi wa afi ka pa won re awon to se wa anabi emi olodun baba yi awon malaika tin be ni gbogbo di ilu yi mo ni ko ki ye won bo ilu yi male fo yi pada o fowo si abo fowo si anabi ni olodun ma se be ala ma adi ko mi fa yina wala ya lamu iwo olodun ba mi to awon ijo mi sona won ma ni anabi na le wa so pe gbeda sowo otun ogbe qur'ani sowo si e wa ya anabi unu ko woso dudu abi ke ya anabi ko woso pupa e beru olodun e beru atisun olodun ba lo gbe ba fatima dide bo wa si ke le se ko si bi nu te le bi olodun ba se kini o ti pa nurse islam you read una live to feel no lie Agbara media communication o nbe lowo yi enlo print media against iwa enlo mass media gbogbo e lenlo both print at electronic media enlo against iwa tori pe la nfa lati kokko kawe siwaju wa e bere nipa nabi muhammad you ti fi hunu lenai bi afwai e wo ije o ma ni jo kini ninu this day to so pe kani anabi nbe laye ni yo fe kan na miss world omo to je pe won rin pelu pata ati brazil anabi o wa re eyan fe mo o ko mo domitila ti o fe wallahu mutimunu rishi anabi o ya o fe mo wala o kare al kafiru eyin te gbiyanju lati ba islam je you are giving dog a bad name in order to hang it en pe aja loruko ti ki se ti e ke le ba se le se ke le ba pa iro o da bi omo ta mo la to ko ni tan ko lo pana globe abi na fluorescent to wa bobe to wa nfe lategun afi ko lo si di switch control oloba ni switch control islam ke bi oju e le pana aywa wala kali al kafiru imana wa teyin muslimi olohun ran yin ke lo ba christian ja ko ran yin ke lo ba juja ti won ba ba yin ja e ma ba won ja ko rujunu quran ta ba gbeja koyin eyin na defend ara yin e ma kaworo islam o gbapa koni ko kaworo kan ma fa ele ti koni olohun ba da ko olohun to da iwo na da ama ko wa je pe kan ma soro kan ma wa para wa kan ma wa sunle lori oro ti o to be ejo eyin afa baba wa ni la kadika dalakum fi rasulillahi olohun ba ni o nbe lara anabi muhammad usiwatu na tanatu awoko se to da ara muhammad lo nbe liman kana yarjulla waliyawmil akhirah wadakara allahu kaseeran olohun ni awoko se daada ara nabi muhammad lo wa eko ta won baba wa ko wa mi jo kini ana to ko fe wolu makka to ran ba ni ko wo makka o wa debi kan tan pe ni urebia awon kefere ti gba kombo awon lo pade anabi muhammad me won la ni je o wole kefere pon jona olodun ju muslimi lo muslimi to be won le fi esin won ha won gbe pama ani awa be ko ni akole laarin awa ati e ta ba di kankan nu omo wa to lo fe se esin e to wa saba ni lu medina ta pada fun wa ko le se esin ama ta ba di enikan to so pe esin e su awon àwọn fẹ́ máa ṣẹbọ má béèrè ẹ mọ arábìnrin ẹkọ rẹ nígbà tó ti ẹkọ fún ọrọ lójú wọn ni eléyìí ni àdéhùn láàrin àwa lárúbáwá kùrẹ́ṣì àti muhammad ọba abdullahi afa wahali rọdi alahani ó ní mìíràn kọ arábìnrin kọ bàbá mi ni abdullahi wọn gbà mí lójúṣẹ ni olè fọ́ọ̀sì mi lé wọn lórí ọkọ ọlẹ arábìnrin abita adé yìí ẹ jẹ apẹran ká fárí ká padà wọn sábẹ òfẹ fárí màmá wa ọmú sálámà ti bọlọmọ ló ràn iṣẹ lọ fárí tiẹ lẹsẹkẹsẹ àwọn sábẹ náà fárí kò sí sábẹ kan tó gbọ anabi muhammad lẹnu rí
to pe anabi se kini o da olorun ba ni anabi laran orin ta ba lenu baba na ni pe muhammadu leni to olorun ra la nu si gbogbo agbaye aha gbogbo ngba toju ma batima a o ma yin oni muhammad o si bi ta kiyin anabi wa muhammad a se ndaga maulud nabi bi gba ta fi nwa agbega ta fi wo sapo ara wa ni ba perun nigba marun lojumo aran anabi muhammad Olorun gan ni ka ma ranti e o so kale nu Qur'an ka so fa won ti o ma fa se tu awon afa olagboye pe inna Allah wa malaikata yusalluna ala nabi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallim taslima emi Olorun ata malaika mi an se ike ati ige an se ike ati ige ni ki se pe an toro ike ati ige Olorun ba ko je ni ti o toro nkan odo e lo wa o n se ike ati ige fun baba Fatima ni o wa leyin onigbagbo ododo sallu alayhi wa sallimu taslima awon be lawa nabi muhammad pe ati ma nse asalatu fun ta ban ka ta iyatu pe assalamu alayka ayu anabiyu wa rahmatullahi e to lo ba ni ka ma se fun e ba won ni ka se se o ni mi gbagbe baba mi baba dada ni ibrahima e ba fe yin mi muhammad e ma so pe allahumma salli ala muhammadi wa ala ali muhammadi kama salaita ala ibrahim wa ala ali ibrahim fil alamin innaka hamidum majid allahumma barik ala muhammadi wa ala ali muhammadi kama barakta ala ibrahim wa ala ali ibrahim fil alamin innaka hamidum majid a'udhu billahi minash shaitanir rajim bismillahi rahmanir rahim يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا Waleola awayoba muhamma waleola Olorun aje ka ba muhamma waleola ami epo sugbon ami nikan o ran o anobi ti so pe en to ba nife ise si ohun yo feran ohun en to ba si ti feran ohun na ni yo bo ohun onu ogbare jona oni dera ki wa lawon ise si anobi gan le to waleola dale lori waleola e pade imam komodin ajala ati awon gbadu gbajadan to ni mojila fa ta ma gbala lejo ni gbogbo ojo ose sunday ago mewa si mewa abo aro lanfani to waleola yo ma gori afefe ni MITV More International Television Waliola 10 to 10:30 a.m. every Sunday Waliola awokose to dara julo fun gbogbo eda lara nobi lo wa